ojude oba ta nse ayeye odun la nse a ma ju a ma yo pe olodun ba wa laye pe lafiya ara a dupe lawon to tun se idunnu ni gege bi pe awa oloye oba awa oloye ani ma saun lo joko dede teyan ba sare waye warawara olodun ma je ko tun fun ara e damu ara e so je ka so fun won pe teyan ba ma jaye ko ma je melo melo ko ma se pele pele ti olodun lo seun na pele pele kabesa ani ma saun oloja ilu epe a samodun a se se mi iwe ni ja se mo a keni je pe a penu riba awa ni a penu apere pelu ogo olodun a se samodun a jo se pepe e we n wa ni awen la ba ma wa e be la ma ma ri pelu ogo olodun ese we ni si ese o ma le si ni eku pelu ogo olodun o da se.